tọmọdé tàgbà tó ń gbọ́ mi lónìí, ìbá yín o. Ọkùnrin obìnrin tó ń gbọ́ mi, àmójúbà lọ́wọ́ ẹ̀yin. Onírúurú ló ń gbọ́ mi lónìí ni àbálejò ló ń gbọ́ mi, mo júbà lọ́wọ́ yín pẹ̀lú. Akíní Ọlámídé ní ọba tó ń jẹ́ Àbíóyè. Ǹjẹ́ kí ni òwe tòní tí a tún fẹ́ gbé yẹ̀wò? Ṣé o kú ti mọ̀ wípé tí mo bá ti dórí ètò báyìí, mo ti dé pẹ̀lú irúfẹ́ òwe kan nù. Òwe Yorùbá kan ló sọ wípé ọmọbìnrin tó bá ti lóun mọyán gún, ọyàn tiẹ̀ náà ò ní gbáyà. Ọmọbìnrin tó bá ti lóun mọyán gún, ọyàn tiẹ̀ náà ò ní gbáyà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà mo ti ṣàlàyé fún wa nípa orírun òwe, ọ̀nà tí a ń gbà láti ṣẹ̀dá òwe, bí a ṣe ń lo òwe, iṣẹ́ tí òwe ń ṣe. Bákan náà mo jẹ́ kó yé wa wípé àwọn òwe Yorùbá kan wà tó jẹ́ wípé a lè rí bíi méjì mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe. A lè rí àwọn òwe Yorùbá mìíràn tó jẹ́ wípé a lè lò ó papọ̀ tí ó sì fún wa ní ìtumọ̀ kan náà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni irúfẹ́ òwe yìí. Òwe Yorùbá kan sọ wípé wọ́n wọ̀ láma ní kiri igbó, wọ́n ló fẹ̀yìn ara rẹ̀ lànà, ọ̀kan nù. Òwe Yorùbá kan náà tó sọ wípé ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun náà kò ní fojú bo oorun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni irúfẹ́ òwe yìí jẹ́ pé ẹni tó bá sọ wípé èèyàn ò ní sinmi, irú ẹni bẹ́ẹ̀ náà ò ní sinmi, nítorí wípé ìwọ tó fẹ́ dúró èèyàn tó fẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ò rọrùn sùn, dájúdájú ìwọ náà ò ní sùn. Bí àpẹẹrẹ, ìwọ tó fẹ́ sóyàn dání, tó fẹ́ múyàn lọ́wọ́ pé kó má ba ọ̀rọ̀ náà lọ, ó túmọ̀ pé ìwọ náà ò ní kúrò lójú kan tí ó wà ọ̀hún. Bẹ́ẹ̀ ni bí a ṣe ń lo òwe yìí àti ìtumọ̀ rẹ̀ nù. Nígbà tá a bá rí ẹnìkan tí ó ń wọ́nà láti fa ẹnìkan wálẹ̀, ó túmọ̀ pé ẹni bẹ́ẹ̀ náà kò ní gòkè. Nítorí pé ẹni tí ó fàyàn látòkè wálẹ̀, ìsàlẹ̀ ni ó wà. tó ìfẹ́ ẹni náà wálẹ̀ tán dandan ni kó kájọ dúró sísàlẹ̀, tàbí pé ẹni tó fẹ́ wọ́yàn kiri inú igbó, àmọ́ pé irú ẹni bẹ́ẹ̀ yóò fi ẹ̀yìn ara rẹ̀ yóò fi la ọ̀nà ni. Tàbí ní Yorùbá máa ń sọ wípé ọmọbìnrin tó bá lóun mọyán gún, ọyàn tiẹ̀ náà ò ní gbé àyà. Ẹni tó bá rò pé òun mọ wàhálà fà, ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ náà kò ní ní ìsinmi. Mo rò pé a tún ti gbọ́ òwe tòní bó ṣe mọ náà nù fún tòní. Akíní Ọlámídé lèmi jẹ́, bàbá mi ló ń jẹ́ Àbíóyè. Létí ìgbà mi táwọn tó fi pàdé ńkọ́, ẹ̀sìn ní mọ̀gùn sáwọ́. Please subscribe.